mo fe ti ara ti so fawo yen ni pe opolopo ta ngba adura si tabi ta pa so ni ka ma ngba adura si bi en ti o ni oyi bi e ti o lopolo gan ni ate to gba adura ate to pe adura fun opolopo kan to nse kristiani loni igbese le lomi o ni elomi fun e lo mu aye e lo po mere fry elomi bo se nlo aye e bo se lo lana o lo ba leni dipo kan wa so pe ah bo se lo lana o ba bo to ba sa tun se leni aye yen ma da lola won ni so fun wa ni ko lo si fasting and prayer Christian Luni, fasting and prayer, the Kana Babope, on a Bayoa, Irodeni. Shall we have to all your fiat? Only your fair woman, you don't know your fair. Of Salaman. Oh, that is the last minute, only of fair. When you know, sent along that you knew your fair, dear. Only your fair wife will win you. Yẹn ló fà tọ́lọ́run fi máa ń rọ òjò káàkiri fún everybody ṣùgbọ́n àwọn ọlọ́run kò wà fún everybody. Ẹni ijọ́ tí ìyàbá ti rí aláìsí pé àánú rẹ kò máa bèrè fún ó ti súnmọ́ àánú nìyẹn òótọ́ tó àmì ẹni ijọ́ tí ìyàbá ti rí aláìsí pé jẹ́ kí n change àdúrà by fire by cutlass by kíní kan yẹn kò make sense ọlọ́run ṣàánú fún un àwọn tó wà nínú ìbéèrè bá ti gba àdúrà nìyẹn ọlọ́run ṣàánú fún mi tó bá ti ń gbà bẹ́yẹn ẹ̀sùn àìmọ̀ ọlọ́run ẹ̀rí pé nǹkan máa tutù. olófàtẹ́ tó wọ́n fi ṣe ìgbàgbọ́ sì túmọ̀ tó bá di pé fìgbàgbọ́ sí ọlọ́run lè gbé olégun wọn lè gùn plẹ̀ dangote olórí méjì ni ṣé nǹkan tí dangote ṣe ìrìnàjò tó rìn tó rìn ìlàjì ẹ̀ gan ni ṣé dangote ń ta ponzi scheme níbi tiẹ̀. Tí o tún ta alájẹ̀kú àbónú náà pa ní tiẹ̀. Àbígbà tí ó ń ṣe tó ń sọ́ọ̀kì. Tí o tún lè tiẹ̀ ó náà wọ́n sì kátà gbára ò gbé. Ìrìn àti sọ pé ìyàtọ̀ tó wà láàrin ọlọ́gbọ́n àti òmùgọ̀ ìrònú ọpọlọ wọn.